kálẹ́ o gbogbo ẹ̀yin bàbá mi ẹ̀yin màmá mi orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo ẹ mọ̀ sí Sunday Igboho. Mo ń fi àsìkò yìí láti fi dúpẹ́ fún gbogbo ẹ̀yin bàbá mi ní ìlú òyìnbó káàkiri àgbáńlá ayé fún ìwọ́de ráńpẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation wa, lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa, fún gbogbo ìwọ́de tẹ́ ṣe lénìí. Mo dúpẹ́ fún yín, mo dúpẹ́ fún yín, mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, ní agbára Ọlọ́run ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí, ẹ̀ ní kú lójijì, àjọ délẹ̀ lérí lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà àdé orílẹ̀-èdè wa. Yorùbá Nation now, Yorùbá Nation now, Yorùbá Nation now, now. Ẹ ṣé mo dúpẹ́. Good evening, ladies and gentlemen. My name is Sunday Adéyẹmọ, aka Sunday Igboho. I want to appreciate all the Yoruba all over the world. My father, my mother, my sister, my uncle, for the rally you are doing today, June 12th. Yoruba Nation rally you are doing today, June 12th. In fact, I'm very grateful. Then I'm very appreciate all of you. May God bless you. God bless our nation. That is Yoruba Nation. Yoruba Nation now. By the grace of God, we will arrive in our nation very soon. Yoruba Nation now. Yoruba Nation now. Yoruba Nation now. Now. Love you all. Thank you so much. Yoruba Nation now. Èní tó jẹ́ ọjọ́ June 12, ọjọ́ òmìnira, tó jẹ́ ọjọ́ tí wọ́n pa bàbá wa MKO Abiola ní ọdún 1998, June 8, 1998, tí àwọn Fúlàní through Babangida àti Abacha tí wọ́n pa bàbá wa Abiola tó win election ní 1990, nígbà tí wọ́n conduct election ní 1993, tí gbogbo àgbáyé tí ó mọ̀ pé election yẹn was the best and the most freest election in the history of Nigeria. Mo fi yí wọlé láti bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Orúkọ mi ni Dikin Abọ́lárìnwá Olúbáyọ̀mí Michael, coordinator Odùduwà Alábẹ́yọ̀ Vanguard Ogun State Chapter, tí à ń jìjàgbara fún orílẹ̀-èdè Yorùbá Nation, tí a wà ní South West nínú máàpù Nàìjíríà. Àwa ni à ń ṣe agbátẹrù bí Yorùbá ṣe máa dé ilẹ̀ ìlérí tá ṣe máa ní òmìnira. Ẹ rí pé ní àná wọ́n sọ wípé Buhari give order shoot aside fún any protester. Àwa ò protest o, àwa ò demand fún Buhari must go àbí Buhari must stay. Ohun táwa ń sọ ni pé àwa ìran aládé ìran Yorùbá a fẹ́ dá dúró. Irú ọjọ́ ìní was a very significant day in the history of Yoruba people. Torí tẹ́ bá wò nínú tàn, wọ́n tàn bàbá wa Awólọ́wọ̀ bá a máa gbéjọba fún. Gowon tàn, wọ́n ní federal power, òun là á máa gbé fún. Orí ẹ̀ lọ́wọ́ títí di èní tá à ń sọ yìí. Orí ẹ̀ ni bàbá Awólọ́wọ̀, orí ẹ̀ ni wọ́n kú sí. Wọ́n ṣe election, tó yá wọ́n gbé kangaroo 2/3 wọlé tó fi já bàbá wa Awólọ́wọ̀. The same thing náà, ẹ̀tàn ọ̀rọ̀ ẹ̀ náà ni wọ́n tàn bàbá wa MKO. Bí wọ́n yẹ sọ náà nìyẹn, wípé Abacha ní pé tóun bá ti máa gbéjọba lẹ̀ o, òun máa rìtọ́nù ìjọba padà fún Abiola ní a kò lẹ́wọ̀n. Kó tó dìgbà Abacha, Babangida sọ pé he was his best friend. Tóun bá ṣe ń gbéjọba lẹ̀, òun fúnra ló conduct the two-party political system ní Nàìjíríà tá a fi ní NRC àti SDP. Ó dẹ̀ promise wípé òun máa gbé ìjọba yẹn, òun máa gbélẹ̀ fún bàbá wa MKO ní. Ìgbà tí wọ́n ṣe election, the most fierce election in the history of Nigeria, between
MKO Abiola àti Tofa Bashir of the NRC, MKO of the SDP, MKO win tó yẹ pé in the north, the east, the west, then the main three geopolitical zone ta nígbà yẹn nìyẹn wọ́n adjudge pé it was the best and the freest election in the history of Nigeria. Ṣùgbọ́n power that be from the northern Kaaba, the Sokoto Caliphate, wọ́n máa jẹ́ kíjọ́ yẹn kí ó máa jẹ́ tó máa wáyé, wọ́n tún tàn náà ní tó fi dẹ́wọ̀n. Ó tún wà lẹ́wọ̀n èyí tó pé rẹ̀ ní Abacha tó débẹ̀ torí ẹ̀ náà ṣe gbàjọba lọ́wọ́ Ṣónẹ́kàn èyí tí wọ́n pè ní interim government. Ojú ìbọn lálẹ́ 10 o'clock ni wọ́n nọ́kàn change channel during the then NTA channel 10 tí gbogbo everybody máa ń wò lálẹ́ tó máa fẹ́ lọ sùn. Òun ni wọ́n fi gba ìjọba lọ́wọ́ Ṣónẹ́kàn tábàṣà débẹ̀. Ó rí pé òun máa dágbà ìjọba padà fún MKO láti títí tí wọ́n fi pa MKO tí wọ́n fọ́pọ̀ ẹ̀ránṣẹ́. Now ẹ̀tọ́ náà ni wọ́n sì wà lórí títí òun náà tún tan ìran kẹta kan tó lọ yìí ó. Bàbá wa Jagaban tó wà lẹ́kọ̀ọ́ wọ́n ti tún tàn wọ́n torí kò sẹ́ni tó bá sọ pé bóyá òun ò nífẹ̀ẹ́ nígbà tí wọ́n ní wọ́n fẹ́ túlù tó restructuring tí wọ́n fi campaign ní 2014 to 2015 tó fi di pé wọ́n ṣe election gbogbo aláwọ̀ mẹ́ta níwẹ̀ ó dáa kí ni wọ́n wọlé fún tán lábẹ̀ sí ń gbọ́ Jagaban national leader, it was an appellation it was not banned by constitution. Kò sí nínú òfin wọn tó fi lọ yọ píṣù ẹ̀kọ́ ní national secretariat wọn ní Abuja. Wọ́n tọ̀ títí gbà yẹn náà ni. Toward the tail end of the first tenure ní ti Buhari ní 2018 tọ́ni gbọ́dọ̀ yẹ pé nǹkan ti ń dàrú mọ́ wọn lọ́wọ́ ni Buhari ṣe invite Jagaban nígbà tó fẹ́ lọ ṣe 60th anniversary of Ghana independence ló fi invite ẹ̀ tẹ̀lé lọ sí Ghana ibẹ̀ lọ sí bẹ̀ sínú renegotiation how to subjugate and capture and then pull Yorùbá under the control of the Sokoto Caliphate. Ní wọ́n fi ní pé kí ló fẹ́ lòun fi tó fi sọ tẹ́lẹ̀ pé àwọn fẹ́ kọ́ recognize June 12 as the real democracy day because that was a significant day in the history of Nigeria. Òun ni Fúlàní lọ́tún ṣùgbọ́n pé káyọ̀ pé káwọn fi ẹ̀tàn káwọn tó fi máa fi tàn wọ́n. Meanwhile this same Abacha tí wọ́n sọ yìí he was a strong member of Abacha regime ní gbogbo bàtà sọ yìí o strong member. He hold a very sensitive position then. He was part of the cabal tí wọ́n mọ bó ṣe pa MKO nígbà yẹn. Wọ́n tan Jagaban bọ̀gùn páwọn máa ṣe kangaroo kínní àwọn kan ní politicians wọ́n tàn wọ́n ní wẹ́ẹ́ àwọn ti recognize ẹ̀ as the kínní kan kí gbàṣàwo wọ́n tún mú wọlé. Nígbà tí wọ́n wá tún náà mú wọlé tán tí wọ́n gbà wọlé láti gbà yẹn wọ́n ṣe títí kangaroo wọn náà wọ́n win election àwọn wọlé padà tí wọ́n ti wọlé padà láti gbà yẹn wọ́n ti sideline Jagaban o táwọn ń tọra wọn táwọn wà yẹn o wọ́n ti ń tọra wọn o. Since then all the policies and program Buhari kò sí tó aláìmọ̀ policy and program of Jagaban. Ó ti bẹ̀rẹ̀ sí build àwọn tí wọ́n fẹ́ fi tákù Jagaban lórí ẹ̀tọ́ tá à ń sọ yìí náà rí o. Ṣùgbọ́n àwọn olóṣèlú wa kátẹ̀gbọ́n àwọn Jagaban gbé àwọn tí wọ́n ń protect their political estate and interest. Èwo ní tàwọn amukú mẹ́kọ̀ọ́ tí wọ́n rí nǹkan kan jẹ yìí o tí wọ́n sákẹ̀tẹ̀ lọ́wọ́ àkiri Jagaban ní tàbí mọ̀ pé Jagaban dẹ̀ rí oko parun ló ń kó wa lọ. Torí ó ti ṣòpọ̀ ń tàn ó wá sẹ́kọ̀ọ́ níjẹ tàbí jẹ lọ́sẹ̀kọ̀. Ó ní how can somebody sit in Lagos State and decide Sony in APC? Ṣáà ti mọ ibi tí ó ń bọ̀rọ̀ ẹ̀ lọ báyìí pé wọ́n ti tún bẹ̀rẹ̀ their game. Àwọn kan dáwọn ní Fúlàní Haúsá gọ̀ àwọn ló gbọ́n jù. Ṣèbọn ń gbà tán lọ́mù interview yẹn fún kí ló sọ. Ó ní àwọn family tòun pa àwọn kan jókòó síbi kan ní 18 something wọ́n náà ṣe partition of Africa wọ́n pín Africa àwọn family tòun kan wọ́n pín wọn sí Niger wọ́n pín wọn sí Chad so òun tie a kind of alliance with Chad and Niger túrẹ̀ ló ń ṣe railway ló ń ṣe gbáwọ̀ Niger
ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn jẹ̀gàbá bàbá wa yìí o ṣáwọn tó jókòó sí Brussels conference nígbà yẹn lọ́hùn ṣé wọ́n mẹ́wàá náà ní bó ṣe wù wọ́n ìjà fámìlì mọ́ Fúlàní tó wá pọ́n Fúlàní àwọn mọ̀lẹ́bí wa tó wà ní Benin Republic tó wà ní Ghana tí wọ́n pín sọ̀hún ǹjẹ́ ìjọba wọn ó ṣe ọ̀nà tó dá wọnú Benin Republic ǹjẹ́ wọ́n ṣe race tó dá wọnú Benin Republic ǹjẹ́ wọ́n ṣe nǹkan tó tá máa fi báwọn èèyàn wa máa community ìjọ́sọ́ṣọ́ wọnú Benin Republic ẹ bá wa bí wọ́n that's why my son mo ní pé the Fulani are good at what we call family preservation but àwọn olóṣèlú Yorùbá wa they are good at what I call family destruction àwọn máa ń destroy for family tiwọn ni wọn kì í preserve ẹ̀ Buhari dẹ̀ fi jẹ́ kó yé wọn wípé òun tòun yí o òun preserve family tòun ni so èyí tí wọ́n wá nípa pé èyí tẹ́ kó jẹ́ in fact in other countries of the world most especially the Western world their democracy dey used to be a very joyous wonderful jubilating and happy day all over their country but èyí táwa pè ní democracy day tàwa yìí it was an apprehensive day tẹ́lẹ̀ kò mọ tó fẹ́ ṣẹlẹ̀ ẹ̀rù ń gbóní kálukú ẹ má jáde yìnbọn fún shoot aside ni wọ́n bá káàkiri ìjọ democracy day ẹ máa kóòlù síta ni ẹ máa kọrin ní wọn máa dùn ní ntàwa mọ̀ sí nìyẹn o ṣùgbọ́n lẹ́nìí ó ti dijọ́ pé bíyẹn bá máa pè ẹ́ má jáde o bó bá máa pọ́nmọ́ ẹ má lọ́ọ́ bí kọ́kọ́ o ibo ló wà ṣó wà nínú olè má pàpọ̀ síta wọ́n ti kọ́ yìnbọn pààyàn o what type of country is that country tí ìran kan tí ò tó 0.something% in the population of Nigeria tó ń káàkiri every area tó ń pààyàn lójoojúmọ́ Fúlàní ó lọ Yorùbá ó ń pa wọ́n bóyá ń pa ọmọdé ló ń pàgbà ló ń pa arúgbó Fúlàní ó lọ sílẹ̀ Ìgbò bóyá ń pa ọmọdé arúgbó ó lọ sí Benue bóyá ń pa wọ́n bẹ́ẹ̀ nìyẹn even among the Hausa community bó ṣe ń pa wọ́n náà nìyẹn kí la wá ń sọ so Fúlàní yìí tí ẹ̀ ń sọ yìí bóyá ń pa wọ́n káàkiri nìyẹn all over the places ṣùgbọ́n their grand patron tó jẹ́ president wa General Muhammadu Buhari kò tí ì dìmọ̀ ẹ̀ fit láti proscribe wọn as terrorist organization but àwọn tó kàn ń gbé flag dání tí wọ́n náà ń demand fún their republic like the Biafrans IPOB immediately ló fi lo àwọn òpònú tó kura wọn ní gọ́fúnà wọn their political elites ló lò wọn láti proscribe wọn as terrorist organization imagine àwọn tó ń pààyàn wọn proscribe wọn o as terrorist organization but àwọn tó ń gbé flag you proscribe them láti jẹ́ tí fúlàní ti ń pààyàn tó ti pa hundreds of thousands of people in Nigeria Buhari ò tí fi jọ́kọ̀ pè wọ́n pé these are the terrorists that they should shoot them aside ṣùgbọ́n ẹni tó fẹ́ jáde tó fẹ́ demand fún freedom ẹ̀ pé nǹkan tó ń fẹ́ lélẹ̀ Buhari pàápàá kò jẹ́ kó pẹ́ ó ti proscribe ó ti pè wọ́n ní terrorist organization òun làwa ṣe ń sọ fún yín gbogbo ẹ̀ tẹ́ bá ń gbọ́ wa tẹ́ bá ń wù wá Nàìjíríà yìí ò ń ṣe tiwa o if you go back to history there is what they call Lagos bombardment of 1850s to 60s tí àwọn òyìnbó fi wọ ìlú yìí tó fi wọlú Yorùbá wa àwọn ló dá wàhálà lẹ̀ láàrin ọba Dòsùnmú àtọba Kòsọ́kọ́ àwọn ìgbà náà ti bẹ̀rẹ̀ sí í ṣe gbogbo slave trade afẹ́ parúkọ yín dà afẹ́ fún lórúkọ míì torí tẹ bá ń gbọ́ tí wọ́n bá ń kọrin kan lẹ́kọ̀ọ́ torí àwọn oníṣìí àwọn ọmọ àlè ló wà lẹ́kọ̀ọ́ tí wọ́n mọ̀ tí wọ́n tó rí èkó ẹ̀ fi bá dé ọba míì gan wà lẹ́kọ̀ọ́ tó náà ń jọba kò mọ̀ tí wọ́n tó rí yẹn tó fi ń kọ ẹ̀yọ̀ o ẹ̀yọ̀ o ẹ̀yọ̀ bàbá ta wá tó ń fi góòlù ṣeré awo onísanwó oníbòde ó dilé ẹlòmíì tó pẹ̀lú ọmọ èkó òkú mọ̀ tí mo rí yẹn orin yẹn ń gbà yẹn làwọn èèyàn wa kọ when they were protesting against the illegal fee táwọn òyìnbó tó pèsè olúbodè tó kó sọ́nà tó fẹ́ máa gbà lọ́wọ́ àwọn èèyàn wa orin yẹn ni wọ́n kọ láti revolt pé àwọn ò lè máa sanwó ilé kàkà ẹ mọ̀ pé ṣé àwọn èèyàn wa máa àwọn bàbá alẹ́kọ̀ọ́ máa yẹn kọ́ iṣẹ́ lórí omi kọ́ pẹja kọ́ tó rí omi lọ sí Benin Republic kọ́ lọ sí Ghana orí omi náà ń gbà sí gbogbo gbà yẹn àwọn òyìnbó gbàtà ìbò ti bẹ̀rẹ̀ sí máa fún alókọ̀ burúkú tó ń bẹ̀rẹ̀ gé burúkú yìí náà kọ́ àwọn oníbodè wọn sọ́nà tó ń gbó lọ́wọ́ wọn tó bẹ̀ sí tax àwọn èèyàn wa náà fi dáhùn òní sanwó oníbodè òdìlé then wọ́n succeed láti dá wàhálà láàrin ọba Dòsùnmú àtọba Kòsọ́kọ́
through ẹ̀ ni wọ́n fi wọlé náà bẹ̀rẹ̀ processing of amalgamation tí wọ́n sọ sí láti amalgamate wa ní 1914 tí wọ́n kó àwọn àrùn tá àjọra wa tí wọ́n kó wa pọ̀ tó wá fún wa lórúkọ rádaràda tó ń pè ní Nàìjíríà torí nígbà tó máa kọ́ bẹ̀rẹ̀ orúkọ wèrè wọn yẹn wọ́n náà kọ́kọ́ sọ pé River Niger River Niger ẹjọ́ River Niger yẹn ṣé 1918 yẹn ló débẹ̀ River Niger is as old as the world itself is as old as the world itself torí nígbà tó ń sọ wọn ní ọlọ́mọ tó lọ́ọ́ máa dá ó ní kí omi wà ó ní kí èèyàn owó dáadáa èèyàn ó ní kí igi wà this and that ló ti wà so gbogbo odò ti wà as far as the beginning of the world ní gbogbo odò tó wà ti wà ṣóyìnbó tó wá dé ní 18 something tó wọ̀lú wa ní something or 17 something ṣóhun ló ṣe wà néèmù ẹ̀ ní River Niger àwọn tó gbé bẹ́ẹ̀ ń bá yorùkọ wọn ni wọ́n ń gbé bẹ̀ ẹnìkan kan tẹ̀ ẹ̀ dé torí gbà kí ni wọ́n ṣe wọ́n néèmù ṣe lọ́bẹ̀ sí néèmù àwọn ìlú àwọn nǹkan oríṣiríṣi alongside with their own dubious company tó fi scam wa káàkiri Africa tí wọ́n ń pè ní Royal Niger Company òun nìyẹn délé ní River Niger lọ́yà tó ní pé Niger area náà wá ṣèyàn sí Nàìjíríà òun làwọn nínú ilẹ̀ Nàìjíríà yẹn dẹ̀ lẹ́nu kí là ń ṣe àwọn ọmọ wa òun yẹn wa wọ́n bẹ̀ sí Nàìjíríà ní lójoojúmọ́ òun ni wọ́n ṣe bẹ̀rẹ̀ amalgamation wòlé tí wọ́n kó àpọ̀ mọ́ àwọn tí wọ́n kó amọ́ yìí àti bẹ̀rẹ̀ sí ní wàhálà nílùú títí la ṣe ń sọ wípé today being the Democracy Day June 12 2021 kí gbogbo àwọn èèyàn wa níbikíbi tó bá wà kọ́ yẹ ká kóra wa jọ ẹ gbàgbé nípa political party kan APC PDP SDP ADC wọ́n lọ́tọ̀ bá pera wọn ò ní any plan for because Nigeria is a contraption Nigeria is under bondage and Nigeria is a business center of some 2 palaces in the world the Buckingham Palace in England and the Sokoto Caliphate the Sokoto Palace in northern Nigeria àwọn méjèèjì yẹn náà mo bọ́ ṣe ń ṣe business associate ra wọn ni wọ́n tọ́jọ́ pín resources Nigeria tó ń pín mọ́ra wọn lọ́wọ́ tí wọ́n ń ṣe bó ṣe wù wọ́n ìwọ tó pe rẹ ní Yorùbá tó wà lọ́ndà bondage yẹn ẹ̀rú ló ń ṣe má tán rẹ wọn bá fẹ́ ṣe gọ́vnà lẹ́nìí tó bá kó ń bẹ̀ tó bá dọ̀la wàhálà mẹ́ǹtì ẹ lọ bẹ̀ lọ́wọ́ àwọn governors wa tí wọ́n kó tí wọ́n rí nìkan wọ̀ mọ́ ní ìṣèkí náà ṣe wọ́n ti di cry baby ni wọ́n sún káàkiri ni tó náà ti bẹ̀rẹ̀ sí ń lament ìgbà tó bá wà bẹ́ẹ̀ yẹn lọ́ máa ṣe pé kò wà lọ́rọ̀ àwọn but táwa sọ ni pé we want a nation that will favour both the poor the rich the ugly the whatever you may be that the strata tá à ń pariwo nípa yìí the gap between the rich and the poor the upper class the middle class and the lower class gap yẹn máa wà reduced kò ní fẹ́ bó ṣe fẹ́ yìí tẹ́ pé tẹ́bá if you want to see a rich man in Nigeria he is going to be an extremely rich person and if you want to see the poor man in Nigeria he is going to be extremely poor tó bá tó nìkan tó wà nílẹ̀ tó wà extremely poor òun lẹ́kọ́ fún ẹni yẹn ní Nigeria and that is the strata gap táyà tí Yorùbá nation wá láti wá close tó ẹgbẹ́ ọmọ bá fẹ́ ṣiṣẹ́ wọn ní bèrè ta ni bàbá ẹ̀ ta ni ìyẹ́ kò tó ríṣẹ́ tí ò ní sí ọmọ ọba kò ní sí ọmọ òjòyè everything will based on merit òun ni tí Yorùbá nation tó stand fún òun la jẹ́ fásitì yìí pé gbogbo ìwọ ọmọ Yorùbá bí wọ́n bá ti ń wò mí lẹ́nìí tó jẹ́ June 12 2021 pé ẹ padà lẹ́yìn àwọn olóṣèlú ìran Yorùbá ẹrú ló ń ṣe ní Nàìjíríà o tó bá mọ̀ o àwa la lómi o àwọn olóṣògà ń bẹ̀ àwa la ní a good space air space in Africa àwọn olóṣògà ń bẹ̀ wọn ní good air space o àwa la lépo àwọn olóṣògà ń bẹ̀ the lucrative border in Nigeria Seme and Idiroko border àwa la ní o àwọn olóṣògà ń bẹ̀ àwọn èèyàn wa ń gbà yìí náà máa fẹ́ ṣiṣẹ́ tí wọ́n máa ní àwọn fẹ́ ṣòwò àwọn ṣọ́ọ̀bù táwọn ìjọba máa gba local shop wọ́n á gba this and that lọ́wọ́ wọn but lọ́hùn kí ló ń gbà lọ́wọ́ wọn lọ́hùn àwọn ọmọ wa máa kàwé wọ́n á tún máa fowó máa bribe fún expo ọ̀hún a tún fowó bẹ̀ wọ́n ni
at the end of the day primary six lọ́hùn á di director adọ̀gá professor nígbà yìí á wà lábẹ́ igi kòkó á máa ka outdated paper nígbà tí ó bá ríṣẹ́ ohun tó ṣẹlẹ̀ ní west ní ẹgbọ́n yẹn o ẹ̀yin tó wá wọ́n tó wá pé ẹ lólóṣèlú tó ń tààrùn ẹ torí APC PDP every party in Nigeria is subject to what to Nigeria constitution and Nigeria constitution all recognize northern people many times with their religion than the western people. Àwọn tí wọ́n kàn ń lò ní west yẹn they are using them as their willing tools to get to where they are going to. Ó máa dá ká padà wálé tá a bá padà wálé tá a ṣèjọba láàrin ara wa ìlú àbà ìlú àtò in fact ẹ wò wọ́n pariwo security Nigeria tí wọ́n ti pariwo tí Buhari tó ti bẹ̀rẹ̀ tí ń ṣe ìjìgbà kọ́kọ́ náà kọ́ ṣéǹjì tó ti ń ṣe ìjì sójà ṣéǹjì military apparatus kí ló ti ṣéǹjì nínú security ó tún wá ń burú sí ni. Then this problem is a holistic problem and it has to be solved holistically. Báwo la yẹ fẹ́ solve ẹ̀? Now àwọn tí wọ́n pààyàn yìí wọ́n ní grand mission. The mission is to subdue and collect and grab all the lands of our people in Nigeria. No fẹ́ ṣe. And the only way láti stop police southwest sábà fẹ́ tọ́ra wa ẹ bá ara machine gun fún àmọ̀tẹ́kùn ò lè stop wọ́n ṣe máa wá ni. ẹ mọye billions of the votes fún security ní Nigeria ní north east ǹjẹ́ ọdíwọ́ padì sí ǹjẹ́ ó stop wọn dì sí kẹ́ẹ̀kọ́ tó kókó ní AK-47 AK-33 kẹ́ẹ̀kọ́ fámọ̀tẹ́kùn wọ́n sì máa dà wá láàmú ni because our borders are porous and the ordinary herdsmen orí rẹ̀ as Nigeria tó bá dẹ̀ ń bọ̀ wá sí báyìí nobody will stop him ṣùgbọ́n tá a bá ní orílẹ̀-èdè Yorùbá tá à ń sọ yìí for instance ìwọ́n tó bá ti travel lọ sí London rè àbí other part of the world tó máa ní kó wá fún interview ní embassy wọ́n á béèrè lọ́wọ́ ẹ kí ló ń ṣe níbí ta ni relative ẹ̀ ń báyìí your previous social history which is your data wọ́n á béèrè lọ́wọ́ ẹ ibi tó ń lọ náà wọ́n á béèrè fún aṣọ́fẹ́sẹ̀ ibi tó ń lé ẹtùfẹ́ lọ dísọ̀dọ̀ ẹ̀ náà iṣẹ́ wo ló ń ṣe bank account ẹ̀ ṣó lè accommodate ẹ̀ ṣó lè feed ẹ̀ ṣó lè gbà ẹ̀ wọ́n á ṣe gbogbo kínní àbí tó bá tẹ̀ pé at the end of the day paraventure òde èèyàn burúkú lọ́hùn wọ́n á lè mọ̀ bá ṣe fẹ́ trace ẹ̀ nílé àti lájú tó wà náà tá a bá di ìlú olómìnira ní Ìbàdàn gbogbo foreigner tó bá fẹ́ dúró níbà yìí all of them will go through that processes Fúlàní tó ń bọ̀ wọ́n á béèrè lọ́wọ́ Fúlàní yẹn ibo ló ń lọ ọ̀dọ̀ ta ló ń lọ iṣẹ́ wo ló ń ṣe ibo ló ti ń bọ̀ kí ló ń ṣe ń bẹ̀ tó bá ti lè pass all these questions and answer series wọ́n ṣe fún ó fi láti gbé pẹ̀lú wa but tó bá ti di pé kò lè pass gbogbo tó ń ṣe fún yìí kò ní lè wọlé ni now all the border from Jeba láti máa ní border wa border Ìbẹ̀dẹ̀rẹ̀ anybody tó bá ń bọ̀ tí ó bá yẹ pé tí wọ́n authorize kò lè wọlé nígbà tó bá ti lè wọlé through Jeba tí wọ́n lè wọlé through Benin tí wọ́n lè wọlé through Kogi tí wọ́n lè wọlé through Benin Republic tí wọ́n lè wọlé through àwọn tó bá jẹ́ border town wa kẹ́tọ́mọ̀ tó ń ṣẹlẹ̀ the peace will come ẹ jẹ́ kí n bèèrè lọ́wọ́ yìí lóṣèlú wa tẹ́yìn sí pé ìpàdé wọn Nàìjíríà bẹ́ẹ̀ tó àbóṣe máa dá ìjọ òlẹ̀ ti gbọ́ rí pé Fúlàní lọ pa wọn ní Benin Republic ìjọ òlẹ̀ ti gbọ́ rí o torí their border was well defined not like our own border that is porous tó gbolẹ̀ tó gbọ̀lẹ̀ torí their own plan torí and at the end of the day tẹ́pẹ́pẹ́ wáyé wa àwọn olórí wọn yìí náà ni wọ́n ń kó weapon wọlé o akúrí helicopter àti tàbí Sàlámù Bákà tó kó weapon wọlé dèní wọ́n wá lọ ni wọ́n wá lọ ní irọ́ ni òótọ́ ni wọ́n ti ti síbì kan nìyẹn weapon dẹ̀rẹ̀ ó ti di tó wọlé sí adẹ̀rẹ̀ tí ó dá Dangote náà tó fi lórí weapon òun kan ló ṣe dírẹ́fà ẹ̀ ní igbáṣàwo ni àti tó wọlé sí but at the end of the day Fúlàní dẹ̀ ń wọlé wọ́n wá pa wá with assaulted rifle AK-47 action pumping rocket grenade ni wọ́n máa yìn fún wa àwọn ọlọ́dẹ wa dengon ló máa lò adẹ̀ ń sọ lójoojúmọ́ adẹ̀ sọ pé àmọ́ tó wà behind ohun tó ń ṣe wá ẹ̀ má jà tọ́ra wa
ẹ má jà tọra wa àmọ́ àwọn tó ń ṣe òun la ṣe ń pè wá tá a bá fẹ́ kí ìran Yorùbá kó lọ into extinction in few years ẹ jẹ́ á padà lẹ́yìn àwọn olóṣèlú APC PDP yìí o ẹ jẹ́ á gbájúmọ́ tó ọ̀rọ̀ ayé wa o bógun bá jàyàn jù nílẹ̀ Yorùbá kí ló máa sọ fún wọn wọn á ní kó tẹsẹ̀ lé bọ́ ogun tó jà wá nílẹ̀ Yorùbá ẹ jẹ́ á padà wálé káwá tutù láti lé o APC PDP is a foreign solution torí Nigeria constitution ló bí wọn o let us come back home mo bẹ̀ yín mo rọ̀ yín ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi ẹ̀yin ẹ̀gbọ́n mi ẹ̀yin àbúrò mi níbikíbi tẹ́ bá wà tẹ́ wà nínú APC tẹ́ wà ní PDP anyway tẹ́ bá wà ẹ jájọ kájọ túwọ́ papọ̀ ẹ ká make history mo sọ fẹ́ nìkan bá mi bá sọ̀rọ̀ mo ní every generation is peculiar to their own phases of life around 17 to 1800 àwọn Abat Macaulay Ajayi Crowther àwọn jàjàgbara fún nǹkan tí a ń pè ní end of slave trade in this part of the world called Yoruba land. Around 1940 to 56 to 60 àwọn Awólọ́wọ̀ àǹkó àwọn jà fún independence of Nigeria. Now ìgbà tiwa rèé o it is our time to fight for the total redemption and liberation of Yoruba land. Mo dẹ̀ gbàládùra òmìnira Yorùbá yìí aṣojú ìwọ aṣojú èmi aṣojú ọmọ wa aṣojú ìyàwó wa aṣojú àwọn ọkọ wa aṣojú àwọn ìyàwó tó sì wà gan-an agàtà bàbá tó sì wà aṣojú wọn. Ìgbà tó bá máa gba òmìnira ìtàn wọn ò ní wá wọ̀pọ̀ tí wọn ò ní wébi náà ti o ṣùgbọ́n ẹni tó bá sọ pé òmìnira yìí kò ní bọ́ sí i tó bá ronúpìwàdà àbàlá abọ́sí lójú ẹ̀ o bọ̀ tó bá ní òun ronúpìwàdà lẹ́yìn ẹ̀ la máa ti gbà. So mo wá ń rọ̀ yín lénìí ẹ̀yin pásítọ̀ wa ẹ̀yin ìmáàmù wa ẹjá fún mọ̀ṣọ́ kankan kájà fún òmìnira yìí ẹ̀yin baálẹ̀ wa ẹ̀yin ọba wa ẹjá fún mọ̀ṣọ́ kan after all ẹ̀yin ọba gangan ní aṣojú Oòduà torí tẹ́ bá wo most of the àwọn ọba